Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the name of the Lord. Hallelujah. Lórúkọ Jésù ní wákàtí kejì àtèmi àtẹ̀yin a máa rà àánú gbà. Àmín Jésù. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè lórúkọ Jésù a máa rí àánú gbà. Àmín Jésù. Mo ní a ó ra àánú gbà. Àmín Jésù. Ọlọ́run gba ọpẹ́ wa. Àmín. Ọlọ́run tí ò yí padà gba ìyìn wa. Àmín. Mo gbàdúrà fẹ́ ní sàmí nínú pàdé yìí lórúkọ Jésù ó máa ní testimony. Àmín Jésù. Mo ní lórúkọ Jésù ó máa ní testimony. Àmín. Gbogbo agbára olùdènà lórúkọ Jésù pẹ̀lú àmì ó yá kó gbiná sọ̀rọ̀. Àmín Jésù. Mo ní ẹni bá fẹ́ di ọlọ́nà sà lónìí ní ẹ̀rí bó bá gbàgbọ́ tó ṣàmì lórúkọ Jésù agbára yẹn gbiná sọ̀rọ̀. Àmín Jésù. Mo ní agbára yẹn gbiná sọ̀rọ̀. Àmín Jésù. Adúpẹ́ yẹn lọ́run ti gbọ́. Ẹ ṣé bàbá. Adúpẹ́ yẹn lọ́run ti ṣe o. Ẹ ṣé bàbá. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Orin la fẹ́ jìjọ kọ ká tó wọnú àdúrà yẹn lọ. Ẹ bá mi gbé omi yín sí tòsí gbogbo ènìyàn. Get your water. That hot water that you have boiled. The hot water that you have boiled. Get here, sí tòsí. This is my own. The hot water you have boiled that hot water and put a little bit of salt inside. Then boil that water. Tó bá ti boil it after this program now. Put a little bit of salt. Olúwa náà fẹ́ fi bà irúgbìn òkùnkùn jẹ́. Every implantation of darkness, the Lord said he wants to use it to destroy that implantation of darkness. Èyí tó jẹ lójú oorun, the one you ate in the dream, the one that was passed into your life through sexual intercourse, the one that was given to you unknowingly that you ate physically. The Lord said, I want to destroy it in your life. Boil a little bit of water and put that salt inside. God bless you, sir. Your own is with you. Money, if you have your own, let me know that you have your bottled water with you. If you are yet to have it, there's no problem. You can do it after the program now. In the next 30-35 minutes, we are going to be rounding off. So you can do it after the program. Orin la beji doko. Ẹnìkan ṣàmì níbi tá a dá ọdún sí lórúkọ Jésù ọwọ́ agbára gbé ọ jáde ńbẹ̀. Mo ní níbi tá a dá ọdún sí sà. Wherever you have been stagnated, by mercy, the hand of the Lord will remove you from there. God bless you, sir. Àrẹ̀mọ Adékúnlé, you are welcome, daddy. Ẹ ti ṣí ẹ̀ bàbá látòní lọ àánú gbé yín dìde. Mo ní gbà gbogbo ògo lórí mi nínú ọlá rẹ̀ aráyé kò lè bá ọ pín o nínú ògo rẹ̀. Aráyé kò lè bá ọ pín o nínú ẹ má fà á. Gbà gbogbo ògo lórí mi nínú ọlá rẹ̀ o aráyé kò lè bá ọ pín o nínú ògo rẹ̀. Gbà gbogbo ògo lórí mi nínú ọlá rẹ̀ aráyé kò lè bá ọ pín o nínú ògo rẹ̀. What does that song imply? The song means, Lord, take absolute control over my life. The world cannot share out of your glory. Gbà gbogbo ògo lórí mi nínú ọlá rẹ̀ o, aráyé kò lè bá ọ pín o nínú ògo rẹ̀. Gbà gbogbo ògo lórí mi nínú ọlá rẹ̀, aráyé kò lè bá ọ pín o nínú ògo rẹ̀. Gbà gbogbo ògo láyé mi nínú ọlá rẹ̀ o, aráyé kò lè bá ọ pín o nínú ògo rẹ̀. Ògo lórí mi nínú ọlá rẹ̀, aráyé kò lè bá ọ pín o nínú ògo. Dádì, ẹ gbà gbogbo ògo níṣẹ́ mi nínú ọlá rẹ̀, aráyé kò lè bá ọ pín o nínú ògo rẹ̀. Gbogbo ògo láyé mi nínú ọlá rẹ̀ o, aráyé
kò lè bá ọ pín o nínú ògo rẹ̀. Ògo. Aráyé kò lè bá ọ pín o nínú ògo rẹ̀. Agbogbo ògo níṣẹ́ mi nínú ọlá rẹ̀. Aráyé kò lè bá ọ pín o nínú ògo rẹ̀. Ògo láyé mi. Aráyé kò lè bá ọ pín o nínú ògo rẹ̀. Gba gbogbo ògo láyé mi nínú ọlá rẹ̀. Aráyé kò lè bá ọ pín o nínú ògo rẹ̀. Ògo mi. Aráyé kò lè bá ọ pín o nínú ògo rẹ̀. Ẹnìkan gbóhùn mi tó dẹ̀ ṣàmì. Before the end of this month, God will take absolute control over your life in Jesus' name. Mo ní kóṣù yìí tó parí. I don't know how God is going to go about it. All I know is for God to take control. I prophesy the miracle that will make your enemy to subdue over before you. Ìyanu tó máa jẹ́ kí àwọn ọ̀tá rẹ tẹríba níwájú rẹ. If your amen can roar like thunder, before the end of this month, God will surrender in the name of Jesus. Mo fẹ́ kó sọ̀rọ̀ ẹ pé Olúwa gbògo láyé mi. Olúwa gbogbo láyé mi. Lord, take control over my life. Olúwa gbògo nínú iṣẹ́ mi o. Olúwa gbogbo nínú iṣẹ́ mi. Olúwa gbògo láyé mi. Olúwa gbogbo láyé mi. Ẹ gbògo nílé mi. Ẹ gbogbo nílé mi. Gbògo nínú iṣẹ́ mi. Gbogbo nínú iṣẹ́ mi. Olúwa gbògo láyé mi. Olúwa gbogbo láyé mi. Bí o bá gbàgbọ́ tó o dẹ̀ ṣàmì ìgbàgbọ́, sàmà lórúkọ Jésù lóṣù yìí Ọlọ́run gbògo. Mo ní kóṣù yìí keje yìí ó tó parí sà. Kóṣù keje yìí ó tó parí mọ́ mi. Bó o bá ṣàmì nínú ilé rẹ Ọlọ́run máa gbògo. Mo ní Ọlọ́run máa gbògo. Over your pleasant situation, I prophesy God will take control. Over that sickness, over that barrenness, over that stagnancy, I care less about it. Lórúkọ Jésù Ọlọ́run máa gbògo. I say God will take control. I say God will take control. I say God will take control. Mo fẹ́ kó o bá mi share rẹ̀ 30 times. Share to everyone, let them come online. Share to every of your people, let them come online. Share 30 times. Bá mi create watch party and let us pray together. I want you to prophesy. Lord, let your mercy speak for me today. Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn fún mi lónìí. Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn fún mi lónìí. Jẹ́ kí kíni ó ṣẹlẹ̀. Jẹ́ kí àánú rẹ fọhùn fún mi lónìí. That is where I am going to be going now. Jẹ́ kí àánú ó ṣe kíni. Ó fọhùn fún mi lónìí. Lord, I need your mercy. Lord, I need your mercy. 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 Make sure you have your bottled water. The boiled water. Omi tó gbé kaná yẹn. The boiled water that you have had a little bit of salt. Make sure you have it with you. Because we are going to pray inside of it now. I will give you the psalm you are going to read. We are going to pray on it by 6 o'clock. And we are going to pray on it by 9 o'clock. I want you to prophesy. Lord, I need your mercy. Lord, I need your mercy. Let your mercy speak for me. Let your mercy speak. Olúwa jẹ́ ká àánú rẹ fọhùn fún mi. Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn fún mi. Ẹ gbọ́ mi sà, ayé tí ò bá rà àánú gbà, ayé yẹn ayé òfo ló wá. Let me tell you, the Bible says it is not of him that willeth or even that runneth. It is of the Lord that showeth mercy. If your life does not obtain mercy, you will pray and the prayer will never be answered. Àánú lọ́lọ́run fi ń gbàdúrà. If God is going to answer your prayer, it is by mercy. A lot of people don't know how to pray, but the mercy of God was upon their life. You can pray, but mercy is not speaking for you. But I am prophesying to your life. After this week's program, I prophesy the mercy that will surrender what the enemy have taken away. As you shout the loudest amen, receive that mercy in the mighty name of God. Let your mercy speak for me. Olúwa jẹ́ ká àánú rẹ fọhùn fún mi. Mo nílò àánú rẹ. Mo nílò àánú rẹ. Olúwa jẹ́ ká àánú fọhùn. Jẹ́ ká àánú rẹ fọhùn. Àánú tó máa gbé
gbé mi dìde. Àánú tó máa yí tàn mi padà. The mercy that will change my story. The mercy that will lift me up. The mercy that will turn things around for me. Lord, let that mercy speak for me. Mo nílò àánú yìí sọ. Ẹ jẹ́ ká àánú fọhùn fún mi. Ayérayé o. I need your mercy, Lord. I need your mercy in the name of Jesus Christ. Nínú ìṣòro tó wà yẹn, àánú tó máa fà ọ́ jáde in that unpleasant situation that you are. The mercy that will bring you out suddenly. If your amen roar like thunder, receive in the name of Jesus. Money ó yá kó rà àánú yẹn gbà. Money kó rà àánú yẹn gbà. Ẹ kí àwọn èèyàn wọlé share 30 times. Tó o bá ti share rẹ̀ jẹ́ kí n mọ̀ kó o ti share rẹ̀. Bí a ṣe rí ohun tí mo fẹ́ ṣiṣẹ́ lé lórí báyìí ó ní agbára. As I was preparing for this afternoon program, I heard that voice. I heard that prayer point. Kí ni àdúrà tí mo gbọ́? Olúwa kí ogun tó borí mi, Olúwa borí ogun yẹn láyé mi. Kógun tó ṣe kí ni? Don't forget, I want you to get your clothes. Aṣọ tá ń gbàdúrà sí látàná. Don't forget the topic of this week's program. He said, Lord, take away that garment. Olúwa bọ́ aṣọ náà kúrò. Olúwa ṣe kí ni? Olúwa bọ́ aṣọ náà kúrò. Aṣọ tẹ́lómi aṣọ gbèsè ni. Aṣọ tẹ́lómi aṣọ lánàá. The two clothes, the first two clothes. Má gbàgbé aṣọ tó o máa lò yẹn, it is a cloth that you will never use anymore. You are not going to use that cloth anymore. According to Zechariah chapter number 3 verse 3 to 5, the Bible says the head priest that was Joshua, he was put on him the garment of a filthy garment. Like this, kí ló ṣe? Bẹ́ẹ̀ ni kò rà àánú gbà. So I want you to get that cloth. If you are not at home, we are still coming by 6 and 9 p.m. Then I want you to get that clothes. I don't know the clothes that the enemy have used to cover your glory. The garment of darkness over your life that does not allow the world to locate you, that does not allow your helper to locate you. If your amen roar like thunder, I prophesy that cloth will be turned away by fire in Jesus' name. Ẹgbọ́n mi sà, mo gbóhùn àdúrà yẹn, Olúwa sọ pé Olúwa kógun tó borí mi, ẹ borí ogun yìí. Kógun tó ṣe kí ni? Kógun borí mi, ẹ borí ogun yìí. Ẹ̀yin tẹ́ wà láì, mo fẹ́ kẹ́ máa ṣí ẹ̀rẹ̀ sà. Before the battle overcome me, oh Lord, overcome that battle. Let me tell you, there's one of our brother in the Bible. Ben, sir, his name is Naboth. Guess what? He died before the Lord took a venge for him. Oh, Naboth kú tán kí Ọlọ́run ó tó gbèjà Naboth. Ẹnìkan ṣàmì bó o bá gbàgbọ́ tó o dẹ̀ ṣí ẹ̀rẹ̀ ní 30 times lórúkọ Jésù ò ní kú kọ́lọ́run tó gbèjà rẹ̀. Gbọ́dọ̀ ó ní má jẹ́ kú tán kó tó gbèjà mi, má jẹ́ kú tán kó tó gbèjà mi, Naboth kú tán kó tó gbèjà Naboth, má jẹ́ kú tán kó tó gbèjà mi. A lot of people nígbà tó kú tán lọ́lọ́run ṣe ń gbèjà wọn. Ìgbà tó kú tán làjẹsẹ̀ wá ń kà pé òun nìyí alágbájá òun lòun pa wọ́n. I am the one. The witches will now be confessing after he has overcome their life. Àṣẹ àwọn ṣe kí ni? Àwa máa kà pé òun lòun pa ilé yìí, òun lòun pa ilé yìí, òun ni ò jẹ́ ó rọ́nà lọ. But guess what? Àwọn tó sọ yìí they are already in the grave. Bó o bá ṣàmẹ́sà, I prophesy into your life. The enemy that is against your life, that says until you die, before their secret is exposed, I prophesy today that enemy will be exposed in the name of Jesus. Olúwa kí ogun tó borí mi. Ẹ bí ogun yẹn wó lára mi. Kí ogun tó ṣe kéde. Kí ogun tó borí mi. Oh my God. Ogun àìní á dẹ̀ pa àwọn ẹlòmíì. They will not have money to eat. They will fall sick suddenly. Oh my God. Tájù Bọ́lájí ẹlẹ́ ti share rẹ̀ 30 times. As from today, Baba,
ìkórìtà tẹ ẹ wà tọ́rọ̀ yóò yé yín mọ́ bẹ́ẹ̀ bá gbàgbọ́ tí ẹ ṣàmì tí gbogbo èèyàn náà dẹ̀ ṣàmì ó yá àánú gbé yín jáde. màmá Adédèké láwọn ti ṣe rẹ̀ látòní lọ lórúkọ Jésù májẹ̀mú tó níbẹ̀ máa ṣe wàhálà ẹ ò ní dúró jẹun ọmọ àtẹ̀yìn lórúkọ Jésù àti gbogbo àwọn tó ń ṣàmì ó yá májẹ̀mú yẹn gbaná sọ. bẹ́ẹ̀ni aṣọ kan náà nìyẹn tó bá dalẹ̀ máa sọ nípa aṣọ tìyẹn aṣọ jẹ́ni ṣe iṣẹ́ má jẹ́ni jèrè ẹ bá ń gbọ́mọ yẹn jáde bẹ́ẹ̀ni aṣọ jẹ́ni mi ṣí kíni aṣọ tó ń jẹ́ kéèyàn ṣiṣẹ́ tó bá dalẹ̀ máa sọ̀rọ̀ nípa ẹ̀ ṣùgbọ́n ẹ já gbàdúrà sọ Olúwa kí ogun tó borí mi. Before the battle overcome me, oh Lord, overcome that battle. Then, before the battle of barrenness, let me tell you, battle of barrenness overcomes some people. Augustina, Kikelomotoyin, you have shared. As from today, kógun tó borí yín lórúkọ Jésù, ọwọ́ àánú máa gbèjà yín. Bẹ́ẹ̀ni, ogun àìlọ́mọ bí lẹ̀ borí èèyàn kan, ó wáyé bẹ́ẹ̀, ó dẹ̀ padà bẹ́ẹ̀ kò rọ́mọ bí. Ó ṣe kí ni? Ó wáyé bẹ́ẹ̀ ó dẹ̀ padà bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ jẹ́mọ̀ ṣé kò borí ẹ̀? Ó borí ẹ̀. Ẹ̀jẹ̀ jẹ́mọ̀ that woman that I was talking in the morning. Tí mo ní pé ìyá ọkọ rẹ̀ ló ń joyún ẹ̀ mú tí ò bá rà àánú gbà that woman will come to this world. A kò sọ pé she is always getting pregnant but nothing to show for it. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa kógun tó borí mi. Olúwa kógun tó borí mi. Let me tell you that battle is already getting you are getting old in that battle. Battle yẹn ti you are now a master of that battle. Bẹ́ẹ̀ni battle yẹn ti wà nínú alẹ́ ó ti the battle is already in your life now. Bẹ́ẹ̀ni kò gbọ́ má gbàgbé you were born in that battle. You grew up in that battle. You gave birth in that battle. Your children begin to give birth in that same battle. O ti ń dàgbà díẹ̀ díẹ̀ báyìí. People did not know you for anything. They know you for that battle. Wọ́n ní ṣé o mara alẹ́ rẹ ni? Don't you know her? That woman that is stagnant. If you are coming, they will say no. Hello, please close that door. Ẹ má jẹ́ ó wọlé torí ó ń bọ̀ wá tọrọ owó ni. Ogun kan nìyẹn. Battle kan nìyẹn. I want you to pray. Olúwa kí ogun tó borí mi. Olúwa kógun tó borí mi. Tẹ́lómi ogun àìsàn ni. Ẹ jọ bí wo ò bá tiẹ̀ ráàyè táìpù àmì tó o bá táìpù ẹ̀mí náà kò ṣẹ̀ṣẹ̀ mẹ́ ṣùgbọ́n tó o bá rí ìwọ ni mo fẹ́ kó o bá mi ṣí ẹ̀rẹ̀ jù àwọn kan nílò rẹ àwọn kan nídìí sharing yẹn it's from your sharing that they will be able to benefit out of the program ibẹ̀ yẹn lánàá àdúmọ̀ àti fọ̀n fún náà mo fẹ́ kó o pe Jésù sà ẹ pariwo Olúwa kógun tó borí Olúwa kógun tó borí mi. ẹ ti ogun yìí jáde lára rẹ Ẹ ti ogun yìí jáde lára mi. before the battle overcome me oh let push that battle out of my life. His brother according to my brother Naboti, he died before the Lord took an revenge for him. Ó ti kú tọ́gọ́lọ́run ó tẹ̀sẹ̀ máa jà fún ẹjọ́ sà ìjà wo ló tún kù tọ́lọ́run ìjà wo náà tẹ̀sẹ̀ máa jà fẹ́ni tó ti kú ó ti kú his story have been destroyed his life have been destroyed there is nothing that want to come out of the person that is dead. I want you to pray you are not supposed to die in this battle Ben because let me tell you Ọlọ́run gbàdúrà làwọn èèyàn ṣe ń gbà ó tọ́lọ́run ò bá tí gbàdúrà ẹ ó tí gbàdójú àmì ló fà á Ben and let me tell you people are not ready to celebrate a failure. People are not ready to celebrate you when you are failing. They want to celebrate you when you are making impact. I want you to pray. Ben, ẹ pé Jésù, Olúwa kógun tó borí mi. Olúwa kógun tó borí mi. Ẹ ti ogun yẹn jáde lára mi. Ẹ ti ogun yẹn jáde lára mi. Ẹ ti jáde lára mi. Ẹ ti jáde lára mi. Ti jáde lára mi. Sàmì Olúwa ń bẹ David Ọlásùnkànmí ẹlẹ́ẹ̀tì sí ẹ̀rẹ̀ dáàdì látòní lọ ọwọ́ àánú gbé yín dìde gbogbo ẹni tó tẹ́ẹ̀pù àmì ìdá tó sàmì tó dẹ̀ sí ẹ̀rẹ̀ ní 30 times mo ní kí ogun tó borí rẹ sàmà ẹ̀yin tẹ́ wà bẹ́ẹ̀ sàmì o lórúkọ Jésù ọ̀yá ọwọ́ iná gbógun yẹn jáde mo ní ọwọ́ iná gbógun yẹn jáde ẹjẹ́ àgbàdúrà kejì àdúrà mẹ́ta ni o bẹ́ẹ̀ ni ẹjẹ́ àgbàdúrà kejì ẹ sọ fún Ọlọ́run ìjọba ènìyàn ìkà tó yí mi ká. Ìjọba ènìyàn ìkà tó yí mi ká. Ìjọba ta ni. Ìjọba ènìyàn ìkà tó yí mi ká.
ìjọba ìka ènìyàn. The government of wicked ones that surround me. Then you are surrounded by wicked one. Ẹ̀gbọ́n rẹ kò nífẹ̀ẹ́ rẹ, àbúrò rẹ kò, ìdílé ọkọ tó ti máa rìn gan wàhálà, ìdílé ìyàwó ẹlòmíì wàhálà, gbogbo àwọn tó yẹ káṣá àwọn tó fẹ́ rẹ fún rẹ ni. I want you to pray. Ẹ pe Jésù, Olúwa fàjọba wọn ya. Olúwa fàjọba wọn ya. Ìjọba ìka ènìyàn tó yí ayé mi ká. Ìjọba ìka ènìyàn tó láyé mi ká. Dádì ọlá súnkàn mi láti ṣí ẹ̀rẹ̀ sà. Látọ̀ nílọ ìkà tó yéye ká tó ní kò sọ́nà fún yín. Àti gbogbo àwọn tó ṣàmì ó yá àrá pa. Olúwa fàjọba wọn ya. Olúwa fàjọba wọn ya. Ẹ fa ìjọba wọn ya. Ẹ fa ìjọba wọn ya. Ẹ gẹ́ẹ̀tì omi yẹn o sà. That boiled water, omi gbóná yẹn, ó máa ti tutù lọ́dọ̀ àwọn ẹlòmíì báyìí torí àti 12 lolúwa ti nà announce ẹ̀. Tó bá ti tutù kò sí wàhálà. Bẹ́ẹ̀ni, omi gbígbóná yẹn tí ò bá ti gẹ́ẹ̀tì tiẹ̀. After this program, I want you to go and boil that water. Wàá fi iyọ̀ díẹ̀ sí. Sáàmù àkọ́kọ́ ìmọ̀ sọ́ọ̀sì tó bá di 6 a máa pàdé tó bá di 9. 9 tá a bá pàdé tá a bá parí program lẹ́ máa mú omi yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ pe Jésù sà. Ìjọba ìka ènìyàn tó yí mi ká. Ìjọba ìka ènìyàn tó yí mi ká. Tó ní mi ò ní lọ. Tó ní mi ò ní lọ. Ẹ fàjọba wọn ya. Ẹ fàjọba wọn ya. Oh my God, Abiola, Abiola, you have shared the program, sir. I prophesy every covenant of stagnancy in your life, Abiola. I prophesy today, and those that are shouting amen, it is terminated in the name of Jesus. Ìjọba ìka ènìyàn tó yí mi ká. Ìjọba ìka ènìyàn tó yí mi ká. Olúwa fàájà. Olúwa fàájà. Tọ́ba fa nǹkan ya kí ló máa ṣẹlẹ̀? Ikú wọbẹ̀ yẹn. Ìbànújẹ́ wọbẹ̀. Ọlọ́run fa ìjọba Fáráò ya. I want you to pray. Ẹ pe Jésù, ìjọba ìka ènìyàn tó yí mi ká. Ìjọba ìka ènìyàn tó yí mi ká. Tó ní mi ò ní lọ. Tó ní mi ò ní lọ. Olúwa fàájà. Olúwa fàájà. Ikú fàájà. Ikú fàájà. Ikú fàájà. Ikú fàájà. Ikú fàájà. Ikú fàájà. Thank you, sir. Mr. Bola, you are welcome. Thank you, sir. Oye wusi mama Felicia ẹlẹ́tí sí ẹ̀rẹ̀ látòní lọ àánú gbé yín dìde. Ọkùnrin ní sà, obìnrin ní sà, ìjọba ìka ènìyàn tó yí ọká tó oh my God ẹgbọ́n mi tó kó ẹ mọ́ra tó nípa àwọn ọmọ rẹ ò tún ní dìde tó ní ìwọ ò dìde tó jó jẹ́ káwọn òbí rẹ ó dìde tó ní ìwọ náà ò tún ní dìde. Every government of wicked ones that surround you, they say no way for you. They say you will never move forward. As you connect my face and shout the loudest statement, today they are destroyed by fire in Jesus' name. Owó labi precious, o ti ṣe ẹ̀, ó yá àánú gbé ọ dìde. Ẹ̀jẹ̀ gbàdúrà yìí, mo rí ìkọ̀kọ̀ láàárọ̀ yìí, kí pàkà tó bẹ̀rẹ̀ program 12 o'clock. Mo ń bọ̀ láti gbogbo tẹ̀tí bọ̀, mo ṣeré jáde, mo wá padà bọ̀. Mo wá wọ̀ ọ̀dọ̀ ya Godwin, ṣé Godwin yẹn pé ya yẹn? Ṣé ya Sunday tó ń ta pọ́pọ́ọ̀fù? Pọ́pọ́ọ̀fù Sunday ni, ṣé Sunday ni? Pọ́pọ́ọ̀fù ló ń tà. Bẹ́ẹ̀ni, tẹ́ bá rí queue níwájú ẹ̀, èèyàn tó wà níwájú ẹ̀ ní àzà 10:30 to 11, àwọn èèyàn tó wà ń bẹ̀ kì í ṣọ̀rọ̀ 40. Mo wá wo Olúwa wá ní ọmọ study dáadáa, mo wá ní òkè mo ti gbọ́, mo wá ń wò ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ ẹni tó ń ta pọ́pọ́ọ̀fù yìí tó bá tó mí nǹkan rẹ̀ kì í wù mí rà torí kò ṣe é rí tó bá dàbí ẹ̀ṣẹ̀ ọlọ́dàrí torí yẹ́rí ibi tó ti ń bá yẹn pọ́pọ́ọ̀fù òun pọ̀ ibẹ̀ náà láti lanu sí bẹ́ẹ̀ bá ṣọ́ra ìtọ́ ajáde lẹ́nu rẹ̀ á wọnú pọ́pọ́ọ̀fù ṣùgbọ́n èrò wà ń di ẹ̀ ibẹ̀ dà sà ẹgbẹ́ mi ibẹ̀ láti rẹ́ni tó customize tiẹ̀ òun kò lo show glass o there was no show glass kò sí bó bá ṣe kó láti inú apẹ bó bá ṣe kó láti inú fry pan ó ń tà fáwọn èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú láìlọ̀ látún fi kò kàrámọ̀ láìlọ̀ black nylon tòrò má gbé látún fi kó fáwọn èèyàn ǹjẹ́ jẹ́ mọ̀ pé èrò mo wá wò wọ́n ní pé 6:30 to 7 ló ti máa wà ń bẹ̀ that means from that time títí da 12 o'clock á dẹ̀ ṣí 12 o'clock ẹ wá àwọn èrò tó ń rà lójoojúmọ́ ibẹ̀ làwọn èèyàn ṣe kí ni àwọn ẹlòmíì customize show glass wọ́n á tún lo àwọn kan á tún lo apron wọ́n á ṣe kí ni wọ́n á lo apron gbogbo àwọn ọmọọṣẹ́ wọn á lo apron everybody will dress fine but guess what there is nobody to buy their market. Olúwa wá sọ pé ọmọ àánú lélẹ́yìí o kí ni mo pè é. If mercy is at work, if mercy is at work, you will be better off than your compatriots. Wọ́n á wò pé no, you and your àwọn ìwọ àtàwọn ẹgbẹ́ you will be doing the same thing but your own will be different because you carry mercy. If you don't carry mercy sir, forget it. Kó o ṣe kí ni
kó mọ oúnjẹ ìṣèjú Mr. Biggs lọ kò ní sẹ́ni tó máa yẹ ọ̀dọ̀ rẹ. I want you to pray. Olúwa ayé mi nílò àánú. Ọ̀rọ̀ ya Godwin yẹn ni mo fi lólúwa fi nípa ọmọ béèrè fún àánú ẹ̀ kì í ṣe kí ni. Sir, if a minister of God is not carrying mercy, ẹni tó rà àánú gbà tí ò láṣẹ lẹ́nu á gba mẹ́mbà lọ́wọ́ ẹni tó láṣẹ lẹ́nu tí ò rà àánú gbà. Á ṣe kí ni? Á gba mẹ́mbà lọ́wọ́ ẹni tó ní àṣẹ ṣùgbọ́n tí ò rà àánú gbà. Bẹ́ẹ̀ àwọn tó rà ẹni tó láṣẹ lánàá á máa gbàdúrà fáwọn èèyàn ṣùgbọ́n àwọn tó rà àánú gbà wọ́n á máa lọ ṣe kí ni? Wọ́n á máa lọ sọ táìtì sọ́dọ̀ àwọn tó rà àánú gbà. I want you to pray. Then a minister of God that does not have anointing that does not have mercy, your anointing will become annoyance. I want you to pray. You need mercy in everything you are doing in life. Let me tell you, that is why the Bible says it is not of him that runneth, it is not of him that willeth, it is of the Lord that showeth mercy. That means in every human race, mercy is paramount. I want you to pray. Olúwa ayé mi nílò àánú. Àánú tó máa mú mi yàtọ̀ sáwọn tó kù. The mercy that will make me different from other people. Then you will be selling the same cylinder, you will be selling the same gas, but àwọn èèyàn máa wá sọ́dọ̀ rẹ̀ nítorí wọ́n rà àánú gbà. Then you will be doing the same business. Let me tell you, Toyota motor tá à ń lò yìí, I used to tell people he's a mechanic, but òun rà àánú gbà ó wá customize it here. Gbogbo wa ń lo mọ́tò ẹ̀ lẹ́nu, especially our Nigeria. Ní mọ́tò mi Toyota, Lexus, Toyota. Bẹ́ẹ̀ ẹ já gbàdúrà. Bẹ́ẹ̀ ni sà, ẹ sọ fún Ọlọ́run, Olúwa ayé mi nílò àánú. Bẹ́ẹ̀ ni sà, ẹ jẹ́ gbàdúrà yẹn o. Mo gbọ́ ìtàn àwọn bàbá wa Afẹ́ Babalọ́lá. He was unable to go to primary school, he was unable to go to secondary school. Ìwé táwọn yẹn bá ti kà, lecture note wọn ni bàbá yẹn máa kà, òun ló fi ṣe common entrance. Lecture note wọn ló fi ṣe GSE, òun ló fi ṣe kíni, òun ló tún fi ṣe SSC. University nìkan ni bàbá yẹn lórí ọ̀fẹ́ àti wọ̀, but guess what, today he's having a university. Ẹni tí ò ráàyè lọ sí school, kò lọ sí primary, kò lọ ráàyè, àwọn òbí ẹ̀ ò rówó tọ́ bàbá ní bàbá lọ primary, wọn ò rówó tọ́ wọn lọ secondary, wọn ò rówó tọ́ agídí ni bàbá yẹn fi lọ university. But today àánú gbé dìde, ó sọ dẹ ní tó ní private institution, kò affiliated mọ́ ní government o. He established his own that other people from other part of the world, they are coming to his school. Mo fẹ́ kó gbàdúrà, that is what we call mercy. Mercy, ẹ gbàdúrà yẹn sà. Olúwa ayé mi nílò àánú. That means àánú ló máa jẹ́ ó jẹun ọmọ. It is the mercy of God that will make you eat the fruit of your labor. It is the mercy of God that will make your children elevate their life. It is the mercy of God that will make your handwork succeed. If there is no mercy, forget it. You will struggle and there will be nothing to show out of it. Oh my God. If there is no mercy, wàá gbàdúrà wọn nípa aládùúrà ni mọ́mí ṣàṣùgbọ́n kò sí kankan tó mú jáde. I want you to pray. Ẹ jọ ó kù bí ìṣẹ́jú mẹ́wàá tí mo fẹ́ lò. Mo fẹ́ kẹ́ ẹ bá mi share rẹ̀ ní 21 times. Ẹ pariwo ìwọ tó nílò àánú yìí, èmi àti rẹ tá nílò àánú, ẹ share rẹ̀ ní 21 times. Olúwa ayé mi nílò àánú. Okay, Olúwa ní aṣẹ́ mi rẹ̀ báyìí. Àánú tó máa gbé mi dìde lójijì. Lókìní. The mercy that will lift me up suddenly. Oh Lord, sorry, endow me such a mercy. Endow me with what? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ tọ̀ yín, agbádá àánú wà. Kí ni mo pè é? There is a garment of mercy. Look, oh my God, Sherry, if there is no garment of mercy, Zechariah chapter 3 verse 5, ó ní ẹ̀wọ̀ ní tòbí. Ẹ̀yin tẹ́ ká lánàá. Ó ní pé ẹ̀wẹ̀ lá wà níyẹn, ẹ̀wẹ̀ lá wà ní fún. That means there is a crown of glory. Bàtà ògo wà. Let me tell you, when Joseph first meet with Potiphar, kí ló kọ́kọ́ ṣe? Wọ́n ní ẹ lọ gẹrun orí ẹ̀, ẹwọ adé fún, ẹwọ bàtà fún, ẹwọ ní aṣọ. Ó túmọ̀ pé adé àánú wà, bẹ́ẹ̀ni bàtà àánú wà, aṣọ àánú wà. Èyí tó bá fẹ́, èmi tí májẹ̀ tọ̀ ẹ́, èmi fẹ́ gbogbo ẹ̀. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa àánú tó máa gbé mi dìde lójijì. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Àánú tí yóò gbé mi dìde. Let me tell you, when mercy is at work, human protocol is held constant. Human protocol is what? It will be broken. One people forget about human. Okay, when mercy is at work, one people will know that you are supposed to do interview, but don't worry, you don't need interview because mercy is at work. When mercy is at work, one people yẹ kó ṣe kíní kan, ó yìí wàá kọ́kọ́ gọjá grade 1 kó tó wọ grade 2, but when mercy speak for you, one move from grade 1 wá sọ sí grade 5, àánú ni. Oh my God.
ẹ jẹ́ gbàdúrà àánú ló fọhùn fọmọ lọ́sàn yẹn sà. God bless you Mr. Taju ẹ ti tún ṣí ẹ̀ 30 times látòní lọ àánú gbé yín dìde. ẹ̀yin tẹ́ ṣàmì tẹ́ nílò àánú dà mo ní lórúkọ Jésù àánú gbé yín dìde. Okay, oh my God, Adédùn Gbénga látòní lọ sà níbi tẹ́gbẹ́ yín ti ń rákòrò mo rán àṣẹ jáde sí gbogbo ẹni ṣàmì lónìí ó yá àánú lọ gbé yín dìde. àánú tó máa gbé mi dìde lójijì. The mercy that will lift me up suddenly. Endow me with such a mercy. Olúwa mo nílò àánú yìí. Mo nílò àánú yìí. Mo nílò àánú yìí. That's what I hear. The mercy that will signify you out of the children of your mother, that will signify you out of the children of your father, that will signify you out of your step ones. Go over Shame, that mercy will locate you. I said that mercy will locate you. Any Shame to share any 21 times, money such a mercy will locate you. Okay, thank you, Lord. The mercy that will make you a talk of the town. The mercy that will make you a reference point. Thank you, Lord. Àánú tó máa sọ ẹ́ di ẹni tí wọ́n sọ̀rọ̀ rẹ̀. Àánú tó máa sọ ẹ́ di àpèwáwò. Ẹ̀rí bàbá tá à ń sọ̀rọ̀ rẹ̀ lélẹ́yìí. The person that has been forgotten, he has become become a landlord today. The person that has been forgotten, he has a company now. I prophesy the mercy that will make you a reference point in every place that you get to. If your amen roar like thunder and you type that amen and share 21 times, receive such a mercy in Jesus' name. Receive such a mercy in Jesus' name. Okay. God said this, Sanusi, you are welcome. Oh yeah, the mercy that will make you a global figure. The mercy that will make me a global figure. The mercy that will make you a global figure. Your media also is now a global figure. Oh, damn it, if that boy is going for administration, he has Esther Jayima and your Lord Patomatusi. Ayo kini? Ọmọdún méjìlá mẹ́tàlá bàbá 60 àchílẹ̀ kò fún pé Ayọ̀mídé you are welcome. Ọlọ́pàá tó lókun àṣekíni àṣílẹ̀ kò fún nítorí àánú kan ti fọ́n fọ́mọ yẹn. Ẹnìkan ṣàmísà. The mercy that will make you a global figure suddenly. That will make you a reference point. That people, oh my God, thank you, Lord. I hear this very well. The mercy that will make people stand up for you when at your arrival. Timmy Gabriel, you have shared. Oh yeah, I look beyond this. Tayo Monogudari, you have shared. I look beyond it. The mercy that will make people stand up for you. That will make one standing ovation. Ben, sir. Boba Shame, he want to nílò àánú yẹn dà tó tap àmì yẹn dà. Lórúkọ Jésù, ó yá kó rà àánú yẹn dà. Mo ní ayé rẹ̀ rà àánú yẹn dà. Olúwa ní sọ nígbà méje báyìí. Ìgbà àkọ́kọ́ ni mo tún sọ yìí, ó yá rà àánú yẹn dà. Ìgbà kejì rẹ̀, ó yá kó rà àánú yẹn dà. Ìgbà kẹta rẹ̀, wàá rà àánú yẹn dà. Ìgbà kẹrin rẹ̀, kó rà àánú yẹn dà. Ìgbà karùn-ún rẹ̀, rà àánú yẹn dà. Ìgbà kẹfà rẹ̀, rà àánú yẹn dà. Ìgbà keje rẹ̀, lórúkọ Jésù, ó yá rà àánú yẹn dà. The person that obtain mercy does not get to party on time. Àwọn tí ò rà àánú gbà táyé wọ́n ti liquidate. Bẹ́ẹ̀ni, àwọn ló máa tètè dé party. Ṣùgbọ́n àwọn tó rà àánú gbà tó bá ti dé wọ́n ní pé dáàdi ẹ mọ̀. Ẹ má bínú sà. Àwọn àlejò tá à ń retí ti dé. Ìwọ́dẹ̀ ti wà ń party látago 7 àbọ̀. Ìyàwó gan tí kú ònu yàrá tí wọ́n ti dé party. Ó ti dé. Ó mọ event center. Ó mọ reception. Ó ṣe kí ni? Ó mọ reception, ó tún mọ àdúgbò, á tún show lọ, á wò pé àdúgbò ìfàyìn o, àwọn try, ìwọ gan ẹni tí ò rà ánú gbà, á
á wojú event center á ní pé no event center yìí máa wọ́n o ó máa tó 350,000 tọ́gbà ó máa wọ 1 million nítorí kò ráàánú gbà ṣùgbọ́n á jókòó síwájú ó máa náà mo fẹ́ gbogbo I want to see everything that is going to happen but guess what tí àwọn tó ráàánú gbà bá ti dé mọ́mì ẹ dìde nílẹ̀ àwọn àlejò tó máa àwọn kì í ṣojú lẹ́yìn àwọn ò ní ìdí ojú yín bíbá àwọn tó máa kówó fún wa those who are going to spend money have arrived mommy please don't mind we are sorry can you come and sit at the back ẹnìkan ṣàmì àánú tó máa tù ẹsẹ̀ níwájú obìnrin kan ló ní ọ̀rọ̀ yìí ọkùnrin kan ló ní ọ̀rọ̀ yìí ẹ̀dẹ̀ máa wò ó máa ṣàmì tó le wàá dé wàá bá mi ṣí ẹ̀rẹ̀ nígbà mẹ́sàn-án àánú the mercy that will make you a frontliner. I mean, the mercy that will put you at the front anywhere you get to in life. The mercy that will take your chair from the back to the front. If you connect by faith, by shouting the loudest amen, I prophesy, receive such a mercy in Jesus' name. Receive such a mercy in Jesus' name. So we can I receive it. So we can move back. Oh my God. Oh, so I can so we can move around. I receive such a mercy. I Joshua receive such a mercy. Let us pray. I will prophesy into that bottle water now. Bring out your clothes and let us pray. Just one prayer point. Àdúrà tá gbà láàárọ̀ yẹn náà la máa padà gbà sí. Olúwa fa aṣọ ìnira já lára mi. Tear every garment of struggling in my body. Garment of kimoke. Garment of struggling. Garment of labor without gain. Oh Lord, tear that garment. Ben, this is how you are going to do it. Wàá ṣe bí kò fẹ́ wọ ni o. Aṣọ ìnira. Lára mi. Olúwa fàáyà. Olúwa fàáyà. Aṣọ ìnira. Tí mo wọ̀. Bẹ́ẹ̀ni, aṣọ kí ni mo pè é? Aṣọ ìnira. Ìnira ni bẹ́ẹ̀ ni sà. A fi ìnira náwó. Bẹ́ẹ̀ni, ọkọ tí ò bá lówó kò lẹ́nu ọ̀rọ̀ wájú ìyàwó. The husband that have no money, there is nothing you can say before your wife. Ìyàwó á ní pé ẹjọ́. À ń pẹgbọ́n à ń pẹran tó níwọ̀ ẹ̀yìn náà yọjú ẹjọ́ lẹ́nu ọ̀rọ̀. Ẹjá gbàdúrà ẹ sọ fún Ọlọ́run sà. Obìnrin tí ò bá ní owó tọ́wọ́ wherever you are they will silence you. They will do what? They will silence you. Obìnrin tí ò lówó lọ́wọ́ jẹ́ pé ó fẹ́ ṣe nǹkan 20 naira ó fẹ́ ra magi ẹ má wọrí ẹ mú wá tí dádì wa bá dé. Tí dádì wa bá ṣe kíni tí dádì wa bá dé wọ́n ti wá sọ pé ẹ filẹ̀ tí dádì wọn mọ́mì wo nìyẹn mọ́mì tí dádì wa bá dé gbẹ̀ni wọ́n á ní pé if their daddy come that is when they can do this one if their daddy is not around they cannot do anything. I want you to pray. It is the garment of struggling, garment of failure, garment of stagnancy. I want you to pray. Lord, tear that garment over my life. Ẹ faṣọ ìyà lára mi. Aṣọ ìnira tí mo wọ̀. Ìwọ tó bọ́ ti Joshua olórí àlùfáà. Ẹ bọ́tọ̀ sọ mí lànà. Ẹ fà yà. Every garment of stagnancy. Every garment of failure. Olúwa fà yà. Olúwa fà yà. Ẹgbẹ́ mi sà kó lè mọ̀ pé àdúrà ìgbà. Ẹ mọ̀ pé Olúwa sọ pé ká pàdé 12, ká pàdé 3. Ká pàdé 6, ká wá pàdé 9. But guess what? As we are praying now, our father-in-law came in. Sorry, gbọ́bìsà bí àwọn àgbàdẹ sọ pé ibi téèyàn bá ti ń gbàdúrà tí ìránṣẹ́ Ọlọ́run bá wọlé àgàgà tó bá jẹ́ wòlíì Olódùmarè gbàgbé ẹ̀ àdúrà yẹn ti gbà. Ẹ gbọ́bìsà agbára tó ní wàá máa gbàdúrà ká àdúrà rẹ̀ ò ní gbà. Pẹ̀lú májẹ̀mú Ọlọ́run lórí pẹpẹ yìí Ọlọ́run àwọn bàbá mi ní wọ́n pè bó o bá ṣàmì agbára yẹn làwọn sọ. Gbàdúrà kan tó kù yẹn sà. Kí n gbàdúrà sí omi yẹn má gbà wá gbé omi yẹn pàdé ní 6 o'clock pẹ̀lú aṣọ yẹn gbé omi yẹn pàdé ní 9 o'clock pẹ̀lú aṣọ yẹn ẹ pé Jésù aṣọ ìnira tí mo wọ̀ Olúwa fà yà Olúwa fà yà aṣọ má ṣe rere aṣọ ìnira ó yá fà yà fà yà fà yà. Olúwa wá
wàá ṣe àmì méje tó nítumọ̀ lẹ́yìn màá pe bàbá wọn á kọ̀ súre fún wa ṣùgbọ́n máì tí ì lọ ẹ pe àwọn èèyàn wọlé màá gbé lẹ́yìn tí bàbá bá ti súre fún wa bẹ́ẹ̀ ni ẹ máa gbómi jáde màá sọ sáàmù tẹ máa kà sí nísìn tó bá di aago 6 màá sọ sáàmù tẹ máa kà sí tó bá di aago 6 aago 9 alẹ́ a máa tún pàdé jọ ó dá mi lójú ni gbogbo bí tó là kọjá látijọ́ tọ́ni kò sọ́nà fún ẹ pẹ̀lú àṣẹ àti agbára Olódùmarè lórúkọ Jésù ọ̀nà rẹ̀ là lọ́nà ókè ó ṣe Ọlọ́run mo gbóhùn Olódùmarè báyìí ogun tó ń gba omijé lójú rẹ díẹ̀díẹ̀ every battle that is making you to cry secretly tó o lè sọ fẹ́nikẹ́ni ẹni tí àmì ẹ̀ gòkè dà báyìí lórúkọ Jésù ó di testimony mo ní ó máa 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 di testimony pẹ̀lú àṣẹ Olódùmarè ó yá ó di testimony are you ready? Then àwọn bàbá ló ń bọ̀ láti súre fún ẹ agbára tó ní kò sírù wòlíì tó bá gbàdúrà fún ẹ láyé tó lóòní ní ẹ̀rí bó o bá ṣàmì àmì kan fáyà kan ó yá agbára yẹn gbin náà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Omi àkọ́kọ́ tí wọ́n fi wẹ̀ ọ́ tó mú kí àmì òórùn wà lára ẹ̀ tó fira lánú látòní lọ iná Ọlọ́run kó jù. Omi àkọ́kọ́ tí wọ́n fi wẹ̀ ọ́ lọ́jọ́ tó ń bí ọ tí ìyá àti bàbá rẹ̀ ò mọ̀ pé omi ìríra ni wọ́n fi wẹ̀ fún ọ pé kò síbi tó máa dé láyé tó máa rí ọkọ tiẹ̀ kò síbi tó máa dé láyé tó máa ní ibùjókòó nílé ọkọ kò síbi tó máa dé láyé tó máa ní ìgbéga mo pàṣẹ ẹ̀jẹ̀ fífún Jésù kó wẹ̀ ẹ́ kúrò ẹ̀jẹ̀ fífún Jésù kó wẹ̀ ẹ́ kúrò ẹ̀jẹ̀ fífún Jésù kó wẹ̀ ẹ́ kúrò aṣọ tí o jogún tí wọn kì í fojú rí aṣọ àṣedànù aṣọ àṣetì mo pàṣẹ lórúkọ Jésù lágbára rẹ iná Ọlọ́run kó jù ẹ̀bùn tó o gbà lọ́jọ́ tó o ṣe márèjì ẹ̀bùn tó o gbà lọ́jọ́ tó o bí ọ gẹ́gẹ́ bí aṣọ gẹ́gẹ́ bí owó gẹ́gẹ́ bí bàtà gẹ́gẹ́ bí fìlà tó da ìnira fún ayé rẹ látòní lọ iná Ọlọ́run kó jù inú igbó dídí tó ti máa bára rẹ lójú oorun wàá gbìyànjú àti jáde ńbẹ ṣùgbọ́n dé kò ní sọ́nà wàá ti tají láti òní lọ ọ̀nà kó là bọ́ Ọlọ́run kó mú ọ jáde yàrá kan ṣoṣo tí gbogbo ẹbí máa ń wọ̀ tán kì í ní láárí níbi tó mú ọ wọ̀ ní lórúkọ Jésù Ọlọ́run ìpè orí òkè yìí kó gbé ọ jáde Ọlọ́run dáhùn ẹ̀gún kan ogún kan ṣoṣo tí àwọn ẹbí rẹ jẹ ẹ̀gún má darúgbó ẹ̀gún má dàgbà ó ní ogún tó jẹ nídìílé bàbá rẹ ṣùgbọ́n lórí tiẹ̀ lónìí lórúkọ Jésù máa lo 100 àṣẹ́gun àṣẹ́gun kò sí oore tó ṣe láyé tán fìbí san fún ọ tí wọ́n bá ń lò ọ́ inú wọn á máa dùn sí ọ ṣùgbọ́n dé ọjọ́ kan ṣoṣo tó o bá fẹ́ béèrè wọn wá máa dá ẹ̀fọ́ kí ló ṣe gan tẹ́nìkan ò ṣe rí lẹ́tọ̀ọ́ nílọ lórúkọ Jésù àmì yẹn parí Ọlọ́run gbọ́ àdúrà àṣẹ́gun wàá dẹ̀ dúpẹ́ o ìlú tó wà yẹn lórúkọ Jésù ò ní mọ̀fọ́ mẹ́ ẹni bá ní o máa mú ọ bí a bá ní ká mọ̀ ní ọ̀la la máa mú gbogbo ẹnikẹ́ni tó ń bá wẹ̀ ẹ̀mí mi pẹ̀lú rẹ̀ lọ́dún yìí lórúkọ Jésù kó fẹ̀mí ara rẹ̀ àṣẹ ọ̀run bò bẹ́ẹ̀ ló máa rí gbogbo ìwọ tó lára rere tí ò wá sí ìmúṣẹ
ká tó parí ọdún yìí kó wá sí ìmúṣẹ. àlá búburú tó fi dípò àlá rere fún ọ látòní lọ iná Ọlọ́run jó bẹ́ẹ̀ ló máa rí àṣẹ́gun kò yí padà Jésù Olúwa wa. mo fẹ́ kó o gbàgbọ́ pẹ̀lú mi pé sọ pé èmi lẹ̀rí kan. ọ̀ tí ẹ sọ pẹ̀lú ìgbàgbọ́. pariwo pé èmi Joshua lẹ̀rí kan. mú omi ẹ̀yẹ jáde sà. bẹ́ẹ̀ni gbé jáde. that is my spiritual and my biological father. bẹ́ẹ̀ni like father like son. pẹ̀lú àṣẹ Olódùmarè níbi ohun gbogbo tí bàbá sọ sáyé rẹ kó tó pé 72 hours ó máa di testimony. mo ní ohun tí bàbá mi sọ sínú ayé rẹ Ọlọ́run bàbá mi Ọlọ́run tí bàbá tèmi náà gbẹ́kẹ̀lé Ọlọ́run Àpọ́stù Ayọ̀dé Babalọ́lá Ọlọ́run Babájídé Ọlọ́run Oyèlámi Ọlọ́run Àkàndé Ẹ̀jẹ̀ Ọlọ́run Tímótì Olú Ọlọ́baláre Ọlọ́run tí èmi náà gbẹ́kẹ̀lé tí mo ti mú ẹ̀jẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni Ọlọ́run yẹn ni mo fi gbàdúrà fún ọ before 72 hours ìyanu tó máa gbé ẹ jáde lójijì ìyanu tó máa gbọ́ ọrùn lójú rẹ bó o bá ṣàmì ó yá àánú yọ̀ǹda rẹ omi ọwọ́ rẹ yẹn kó dínà ẹgbọ́n mi yẹn jáde o omi yẹn kó dínà mo ní omi yẹn dínà ẹ̀jẹ̀ Jésù ó yá kó dàpọ̀ wọ́n irúgbìn àwọn àgbà lára rẹ irúgbìn àwọn òkùnkùn every implantation of darkness èyí tó wọlé nípasẹ̀ oúnjẹ ojú oorun èyí tó wọlé nípasẹ̀ ìbálòpọ̀ ojú oorun èyí tó wọlé nípasẹ̀ oúnjẹ tó jẹ patí ṣùgbọ́n tí wọ́n mọ̀ pé oúnjẹ ìkànnì bó o bá ṣàmì lónìí iná gbé jáde àwọn Yorùbá bọ̀sà wọ́n ní omi ní poró iná òjò wàràwàrà á máa poró ìgbẹ̀lẹ̀ orúkọ Jésù á máa pàṣẹ ìṣòro mo dá orúkọ Jésù Kristi pọ̀ mọ́ omi ọwọ́ rẹ bó o bá ti mú ṣà irúgbìn tó wà lára rẹ tí wọ́n mọ̀ ṣùgbọ́n tó ń bá ọ dàgbà díẹ̀díẹ̀ every implantation of the wicked one in your body as you shout amen today they are terminated in a mighty name. mọ́mì tó wọ̀ mí ó máa ní testimony dáàdì tó wọ̀ mí tó ṣàmì tó lè yìí ó máa lẹ́rìí every power that is antagonizing your testimony agbára tó takú ẹ̀rí rẹ bí o bá ṣàánú tó ṣàmì tó lè lórúkọ Jésù wọ́n máa kú pọ̀ wọ́n ẹni tó dúró pé òní rànà lọ́sà bó o bá ṣàmì ni ìṣẹ̀yà tó bí ẹ ìṣe bàbá tó bí ẹ I don't know the person that it might be whosoever that is against your life that you will never move forward bó o bá ṣàánú wọn tó ṣàmì tó lè lórúkọ Jésù wọ́n máa kú pọ̀ àwọn kú ó dẹ̀ máa rà àánú gbà oṣù keje yìí ni lórúkọ Jésù àánú gbé ọ dìde mo ní àánú gbé ọ dìde kò dẹ̀ yí padà adúpẹ́pẹ́ yẹn lọ́run tó dọ́ Jésù agbára wa sọ wípé àánú gbé mi dìde jágbe méèyàn méjì lẹ́gbẹ̀ẹ́ rẹ pé àánú gbé mi dìde. bó o ti sọ yẹn lórúkọ Jésù bẹ́ẹ̀ dẹ̀ ló máa rí o. God bless you sir, God bless you ma. Sáàmù tó máa kà sínú omi yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí ẹ lọ ka okay Psalm 102 sí báyìí tó bá di 6 o'clock we are coming back online. We are coming back by 6 o'clock again with that bottled water and that cloth. Aṣọ yẹn má gbàgbé aṣọ tó ò ní wọ̀ mọ́ òun láṣọ tó máa mú aṣọ tó yẹ kí ni tó ò ní padà wọ̀ mọ́ Olúwa fẹ́ bí Ọlọ́run ṣe bọ́ aṣọ èrí kúrò lára Joshua ó fẹ́ bọ́ tèmi àti ẹ náà aṣọ tó ò ní wọ̀ mọ́ jẹ́ àmúpàdé ní ìrọ̀lẹ́ yìí 6 o'clock àti omi yẹn 6 o'clock the same time àti ní 9 o'clock then I want you the Lord is going to be giving us another psalm by 6 and another one by 9. God bless you sir. I want you to do me a favor. Go to my YouTube page. If today is your first time of watching, lórúkọ Jésù, ẹ̀yin náà máa ní testimony. Ẹ̀yin tẹ́ ti ń wò àtẹ̀yin tẹ́ ṣẹ̀ wọlé látòní lọ àánú gbé yín dìde. Go to my YouTube page. Subscribe to the YouTube page. Prophet Joshua Oni. That is the YouTube page. Prophet Joshua Oni. And for prayer and counseling, contact us on this line 0039462147. 0039462147. Once again, 0039462147. And gbogbo ẹ̀yin t'Ọlọ́run lò fún data àti petrol lórúkọ Jésù ayé yín dìde. Ẹ ó máa rà àánú gbà. T'Ọlọ́run bá fi
fi sí ẹ lọ́kàn láti ran program yìí lọ́wọ́, you can contact that line. Ayé yín máa dìde. Ó dẹ̀ máa lẹ́rìí o. God bless you all. See you all by 6 p.m. Don't forget, just Bible verse, Psalm 109. Read it inside the water now. Don't forget, put it as a remember. 102. Psalm 102. Read it 3 times inside that water. Psalm 102. Read it 3 times inside that water. Yes. Psalm 102. Read it 3 times inside that water. Don't forget. Elot save a reminder you know the phone. But by 6 o'clock and 9 p.m. Nigerian time, you are going to be live on Facebook with Prophet Joshua. God bless you. See you all by 6 p.m. in the name of Jesus Christ. Thank you.